ọmọ tí mo kọ́ ń kéwù nìyẹn kì í ṣe pé bóyá no bàbá ẹ kọ́sẹ́ ọmọ pé ó lo jẹ́ fún bàbá wa kì í ṣe pé bàbá mi já àfà kì í torí pé bàbá já àfà mo ṣe jẹ́ ọmọ ni olóṣèjọ́ ọmọ kéwù fún mi rárá mo kọ́ ẹ ní kíláàsì ni. mo kọ́ bàbá wa kọ́ ẹ ní kíláàsì ni tó yanjú kì í ṣàràbà wípé torí pé bàbá rẹ jẹ́ àfà bàbá wa jẹ́ àfà láti wá ń pọn ilé pé ọmọ kéwù yẹn rárá. ọ̀rọ̀ wọn lè dárúkọ mi kíní kankan yọ yẹn kúrò. yọ yẹn kó mẹ́ẹ̀. à ń sọ̀rọ̀ onísúfí à ń sọ̀rọ̀ gbogbo ẹ̀ àwọn ẹlòmíì máa ní ẹnìkan ló ń bá wí kíní kan ẹlòmíì ò ní òun náà ń bá wí ṣé wọ́n ń ṣerú nǹkan wí ni. ṣé wọ́n ń ṣerú nǹkan táwọn wí ni tó fi ní gbogbo ọ̀rọ̀ tán sọ ìwọ ni wọ́n ń bá wí. tí wo ò bá ti ṣe. tí wo ò bá ti ṣe. kí ló mú ẹ sọ̀rọ̀. kí ló mú ẹ sọ̀rọ̀ pátá àdákọ̀ rẹ. tó o bá ṣe. tó o bá ṣe. ọ̀tọ̀ lèèyàn dárúkọ èèyàn. ọ̀tọ̀ ni èèyàn dárúkọ èèyàn. kì í ṣe pẹ̀rù. kì í ṣẹ̀rù. pé àwọn bẹ̀rù mi ni wọ́n ṣe dárúkọ mi. pé wọ́n bẹ̀rù mi náà ṣe dárúkọ ta ni wọ́n. ta ni wọ́n. ta ni ẹ́. ọmọ tí mo kọ́ ń kéwù nìyẹn kì í ṣe pé bóyá. no bàbá ẹ kọ́sẹ́ ọmọ pé ó lo jẹ́ fún bàbá wa kì í ṣe pé bàbá mi já àfà kì í torí pé bàbá já àfà mo ṣe jẹ́ ọmọ ni olóṣèjọ́ ọmọ kéwù fún mi rárá mo kọ́ ẹ ní kíláàsì ni. mo kọ́ bàbá wa kọ́ ẹ ní kíláàsì ni tó yanjú kì í ṣàràbà wípé torí pé bàbá rẹ jẹ́ àfà bàbá wa jẹ́ àfà láti wá ń pọn ilé pé ọmọ kéwù yẹn rárá bàbá wa fúnra wọn kọ́ wọn náà fúnra rẹ. man allamaka harfan téèyàn kan bá kọ́ ẹ lára àfi kan. téèyàn kan bá kọ́ ẹ ní àràfi ẹyọ kan alifábẹ́ẹ̀tì kan péré. ọwọ́ abúká fi dì í. nínú ẹ̀sìn bàbá rẹ ló jẹun. nínú ẹ̀sìn bàbá ẹ ló nítọ̀hún jẹ́. báwo wá ni mo ti di teacher ní ìsìn as far back as 1984 nínú markaz bí. 42 years. èló. 42 years. 42 years ni bàbá wa ti ń jẹ́ tíṣà ní àyè yìí. yàtọ̀ sí tí mo jẹ́ tíṣà ní Kánò. ní Kánò náà. yàtọ̀ sí tí wọ́n ti ṣe ní Kánò kan tó wálé. yàtọ̀ sí bí wọ́n ti ṣe tíṣà kan tó wálé máa wá tíṣì ní mọ́ríkàsì bí 42 years. wọ́n ti ṣe àwọn ọdún kan nílẹ̀ lókè ọya wọ́n jẹ́ tíṣà báwọn náà. bàbá tó jẹ gbogbo ẹ̀pọ̀ ní ti lé ní 45 báwọn. alhamdulillah. akramakumullah. yọ 45 kó nu ọjọ́ orí ẹ̀. tó ìṣirò ló délẹ̀ yìí bí ọjọ́ orí rẹ̀ kalẹ̀ kó wá yọ 45 kó mẹ́ sọ ṣéǹjì tó kú bẹ̀ fún wa. so ìyẹn òun ni ọ̀rọ̀ wọn lè dárúkọ mi kíní kankan yọ yẹn kúrò. yọ yẹn kó mẹ́ẹ̀. mo mọ àwọn tí mo kọ́. bàbá mọ àwọn tí wọ́n kọ́. kódà bẹ́ẹ̀ lómi ò bá ní fi kò ní mọ̀. bẹ́ẹ̀ lómi ò bá ní mọ̀. yóò sí pé yóò kárẹ̀ sí pé a ti jọ jẹ́gbẹ́. tí ó wà kárẹ̀ sí pé àwọn pẹ̀lú bàbá ti jọ jẹ́gbẹ́. mo mọ àwọn tí mo kọ́. àwọn bàbá wa mọ àwọn tí wọ́n kọ́. mo mọ àwọn tí mo wọ kíláàsì wọn. àwọn bàbá wa mọ àwọn tí wọ́n wọ kíláàsì wọn. mo sì wọ kíláàsì wọn tí mò ń wí mi ì sọ ọmọ kékeré. ìwọ kíláàsì wọn tí bàbá ń wí yìí kì í ṣe kékeré ọmọ kékeré. báwo ló ṣe wá fọmọ kékeré ròyìn mi ó sọ bàbá mi di ọmọ kékeré nù. ó wá fẹ́ sọ bàbá wa ṣe adámọ̀ di ọmọ kékeré nìyẹn. torí pé bàbá èmi ní kẹta lọ́mọ bàbá. bàbá wa Mudeerul Markaz tèmi ní kẹta ní ọmọ bàbá Sheikh Adam. gbogbo àwọn ọmọ bàbá tó kù àbúrò mi ni wọ́n jẹ́. gbogbo ọmọ bàbá tó kù látòkè délẹ̀ àbúrò ni wọ́n jẹ́ fún bàbá wa Mudeerul Markaz tèmi. àbúrò ṣáájú ń tọ́ ẹ. àbúrò ṣáájú ń tọ́ ẹ. ni mí. ni mí. ìyẹn mo dé mọ́ bẹ̀bẹ̀ yẹn lọ́rọ̀ bá wá bẹ̀ á tún sọ. bá mo mú rọ́fù ṣubahat wípé àwọn ní súfì bàbá ṣe tíra kan pè ní rọ́fù ṣubahat amma fi tijaniya wal qadiriyya mina shatahat. sọ rọ́fù ṣubahat yìí wọ́n pè bí kọ́nfẹ́rẹ́nsì ni tí wọ́n fi pé àwọn onísúfì yẹn wá. àwọn onísúfì tìjàníyà kàdíríyà kò sí ọ̀pọ̀lọpọ̀ míì níbẹ̀ ìjọ náà tàbí kí wọ́n sí màsì. àwọn gbọ́ ìkìlàsíyà yẹn Professor Ọlọ́ndàrí lónìí ló dálẹ̀. Professor Ọlọ́ndàrí
ẹni tí mo mọ̀ dáadáa ni ó jù mí lọ́wọ́ àgbàlagbà ni o àmọ́ ó fẹ́ràn mi púpọ̀ ìfẹ́ràn mi tí mo ló fẹ́ràn mi ibi tó ti kí Al-Kùránì lọ́dọ̀ àáfẹ́ ẹlẹ́hà nígbẹ̀dẹ̀ ọ̀dọ̀ ó lọ India ó lọ gbogbo ẹ̀ ó gba àwọn àṣírí oríṣiríṣi talisman ó ní lọ́wọ́ ó sì mọ kíwú kò lè sọ̀rọ̀ kò mọ lárúbáwá kò lè sọ kó dán lẹ́nu ẹ̀ èmi máa ń jókòó tì orí ń jọ́kan ọ̀rọ̀ kan pa mọ́ wá lọ sọ́dọ̀ ẹ̀mọ́ ní àwọn èèyàn sọ pé kò mọ kíwú wọn kò mọ gbá kò mọ́ wá lọ́bẹ̀ mọ́ ní ṣé ìlè wá mú wà ọ wá rẹ́rìn ó léyàn fẹ́ ya wèrè nìyẹn mo ní báwo ni ó ní òwú tí ń rìn ló wà láàrin kò di onímímọ̀ àti kéèyàn ya wèrè òwú tí ń rìn ló wà láàrin kò di onímímọ̀ àti kéèyàn ya wèrè tó bá ti wá ilẹ̀ àmú káàkiri so mo wá gbogbo orú àwọn kan báyẹn mo máa ń gbọ́ lọ́dọ̀ wọn dáadáa ó wá dijọ́ kan nínú àwọn kan tó ṣe àwọn akógun lágége àwọn akógun ní Agége yìí ó fojú wọn hàn bàbá táwọn wí Professor Ọlọ́rundáre yìí wọ́n fi ojú wọn hàn èèmọ̀ tó bá ti fẹ́ jáde tí bàbá náà bá ti fẹ́ jáde nígbà náà ilé wọn wà ní òkè kòtò ń bẹ̀ ilé wọn wà ní òkè kòtò ń bẹ̀ yẹn níbi àmọ́wọ́ oil àmọ́wọ́ petrol station àbí rain oil ibẹ̀ gan nílé wọn wà ilẹ̀ yẹn ni wọ́n fi kọ́ rain oil ìgbà tí ilé wọn wà ń bẹ̀ wọ́n a máa tọ́bá jáde oníwọ̀jú ẹ̀wù dúdú kan lọ jàlábíà yóò sì máa yan báyìí bó ti ń lọ yẹn tó bá pàdé àwọn akógun àbáwọn ní elégún yóò yí padà ní yóò bẹ̀rẹ̀ sí ó lè yọ apá ilé wọn lọ́wọ́ wọ́n lè yọ apá wọn lé wọn lọ́wọ́ àwọn yẹn ìdààmú àbá wọn máa gùn ìdààmú àbá wọn yẹn wọ́n máa wá gbọ́n pé èèyàn wọlé léyìí kò gbé gbogbo ṣèkan kò gbóògùn dání ó sì yọ apá wọn lé wọn lọ́wọ́ ìmí yóò yọ ojú lé wọn lọ́wọ́ ìmí yóò yọ ojú wọn lé wọn lọ́wọ́ ojú tí wọ́n fúnra ẹ̀ yóò yọ lé wọn lọ́wọ́ bó bá tó bẹ́ẹ̀ gbà kó mu dání ìmí yóò yọ orí ara ẹ̀ báyìí yóò gbélé wọn orí ara wọn wọ́n gbélé wọn ó bẹ́ sáré ó bẹ́ dànù ni àwọn tọ̀ wọn bẹ́ dànù wọ́n fẹ́ràn ìjàngbọ̀n bàbá náà fẹ́ràn ìjọ̀gbọ̀n níbi tọ́rọ̀ ìwádé bó ṣe ń ṣe kíní àwọn pẹ̀lú ìmámù Ẹ̀gbá nìsín àwọn pẹ̀lú bàbá ìmámù Ẹ̀gbá nìsín wọ́n rìn súnmọ́ra wọn dáadáa wọ́n súnmọ́ra wọn púpọ̀ dáadáa tí Professor Ọlọ́rundáre tó bá rí ẹnìkan tó ń pẹ̀lú ẹ̀bá níjà yóò dágbére fún mi pé mi ò fẹ́ rí ẹ ní ọjọ́ mẹ́jọ o ìfẹ́ rí ẹ ní ọjọ́ mẹ́jọ o mo fẹ́ jẹ àkàrà ẹ tó bá sì lọ nítorí yẹn tí wọ́n wí yẹn bí ó ti rí nìyẹn yóò tún wá lọ wájú ilé onítọ̀hún a tún wá lọ iwájú ilé onítọ̀hún lágbájá ṣó sì wà ń bẹ̀ yẹn lágbájá ṣó sì wà ń bẹ̀ yẹn wọ́n ló ti kú náà mo kàn wá yọjú wo ni sákàrà ilẹ̀ ń dín lọ́wọ́ ìfẹ́ mi náà jẹ so irú èèyàn bẹ́ẹ̀ ni bàbá Professor Ọlọ́rundáre lórí bẹ́ẹ̀ yẹn irú ìkìlàsíyà tí wọ́n dálẹ̀ yìí òun ò tí sí nínú òun sí bẹ̀ níjọ́ náà kò sínú tírà yìí òun sì ló ní inú ilé ẹ̀ báyìí ó fi hàn mí ní tí ó ṣe kọ́ńbọ̀dù báyìí aṣọ ló kún bẹ̀ látòkè délẹ̀ inú ilé tí bàbá náà
aṣọ olókùn bẹ̀rẹ̀ pẹ̀tẹ́ tí wọ́n kì í sí wọ̀ láwọn aṣọ olówó ńláńlá. agbádá complete látòkè délẹ̀. complete látòkè délẹ̀. ẹni tó bá fẹ́ fi ṣe mọ̀kádàmù níbì kan yóò kó aṣọ fún ni. ẹni tó bá fẹ́ fi ṣe mọ̀kádàmù níbì kan ó kó aṣọ fún ni. òun ò ní wọ̀ bọ́ bá sì délé ẹ̀ pound sterling dọ́là euro gbogbo ẹ̀ ohun ọ̀wẹ́. ẹ bá sì délé wọn níran owó tán ń ná káàkiri gbogbo àgbáńlá ayé ló ń bẹnu lé wọn. ẹni wọ́n ṣe tíráyẹ̀ wo níjọ́ tí wọ́n tíráyì mọ́tò ó ní mọ́tò kìí sí wọ̀. wọ́n ní mọ́tò wọn kìí sí wọ̀. ọwọ́ apáàkì wọn kọ́ ní citron ìwògbà tí wọ́n wà ní àmọ̀wó mẹ́ citron yẹn ni wọ́n lò citron ń gbà yẹn ẹ bá start ẹ báyìí wọ́n bá ń tẹná mọ́ tó ń ṣe kí náà ní ọmọ galókè ní lẹ́sẹ̀ṣẹ̀ rí táyà ẹ̀ tó bá páàkì ẹ̀ tó ń paná ẹ̀ yóò balẹ̀ ẹ̀ ní rí táyà ẹ̀ nígbà yẹn mọ́tò yẹn wọ́n lò ìbáyá tó yá nígbà tí wọ́n kó dé dọ̀pẹ̀mú Àwórì ìgbà yẹn náà kọ́ ilé tí wọn ilé wọn tán kọ́ yẹn wọ́n páàkì mọ́tò oríṣiríṣi Mercedes wọ́n páàkì wọ́n égún ọ̀yá wọn wá gbọ́rò wípé àwọn kan fẹ́ lọ jí mọ́tò yẹn ó sì níbọn lé ó níbọn nọba ó bẹ́ látòkè báyìí sílẹ̀ gbáàgbó gbogbo wọn fọ́nká ni àmọ́ ńgbà tó bẹ́ sílẹ̀ yẹn wọ́n dẹsẹ̀ dígò ó wá dápà kí ní àwọn aràn wọn mọ́ á dọ́dọ̀ wọn mọ́ ẹ dẹsẹ̀ dígò ni wọ́n yá wèrè láwọn mọ́ yẹn níbi tó fẹ́ràn nídé so irú èèyàn bẹ́ẹ̀ ìkìlàsíyà yẹn àwọn ni wọ́n dálẹ̀ ìkìlàsíyà yẹn bàbá pòfẹ́sọ̀ ọlọ́ndáre àwọn ni wọ́n dálẹ̀ wọ́n wá sínú orí gbogbo ìgbà yẹn mìíràn wọn tí bẹ̀rẹ̀ gbogbo kìíní yìí wọ́n fi tí bàbá fi ṣèrọ́fò ṣùgbàtì wọ́n ṣe lórúkọ àwọn tìjàníyà bàbá ṣe tíra yìí lórúkọ àwọn tìjàníyà àti kàdìríyà àfọ́mọ́sà àfọ́nímọ́sà ọlọ́mbà kẹwọn àwọn ni wọ́n dúró fún kàdìríyà bàbá akẹ́yẹdé àwọn ni wọ́n dúró fún tìjàníyà so signature gbogbo wọn ó wà nù tíra táwọn yìí nínú tíra yẹn ni wọ́n ti wá sọ pé nasihati ila du'ati sufiyya nasiha mi ila du'ati sufiyya àwọn tí wọ́n ń pè tasawuf yaqulu imamu sufiyya Abul Qasim al-Junayd imamu sufiyya táwọn pé Abu Qasim al-Junayd يقول علمنا هذا مقيد بالكتاب والسنة ìwọ́n tó fẹ́ sọ pé bídíà wọ́n sọ fún pé ọ̀nà àwọn yìí ó ní mímọ̀ al-Qur'ani dáadáa ó ní mímọ̀ hadisi dáadáa فمن لم يعرف الكتاب والسنة ẹni tí ó mọ̀ súnnà tí ó mọ̀ al-Qur'ani فلا يقتدى به في هذا الشأن àìkọ́ṣe irú wọn nínú ọ̀rọ̀ tasawuf ẹni tí ó mọ̀ al-Qur'ani tí ó mọ̀ súnnà àìkọ́ṣe irú wọn nínú ọ̀rọ̀ nọ́tàwà yìí tó jọ́nà súfì yìí إذا كان هذا هو الشرط الأساسي للتصوف wáyé pé májẹ̀mú àkọ́kọ́ ní májẹ̀mú ìpìlẹ̀ rí fún tasawuf وهو قائم على العلم والعمل بالكتاب والسنة ó dúró lórí pé ó mọ̀ al-Qur'ani dáadáa ó tún máa fi hùwà واجتناب البدع ó mọ̀ hadisi dáadáa ó tún máa fi hùwà واجتناب البدع ó jìnà sí bídíà فلا ينبغي لأحد أن يكون مقدما مسؤولا في التصوف وهو لا يعلم من قواعد التصوف شيئا ẹnìkan ò ní jẹ́ mukadam tí wọ́n bá bí lọ́rọ̀ tasawuf kò mọ̀ mukadam sí ni فكيف يكون الجاهل إماما يقتدى به في الصلاة báwo láláìmọ̀ kan ṣe lè jẹ́ ìmáàmù tí àwọn èèyàn ó tẹ̀lé níbi ìrun ọmọ tó bàrún jẹ́ kò mọ̀ tó tún ṣe ولا يعرف ما تصح الصلاة به وما لا تصح به kò mọ̀ tó dá ń bẹ̀ tó ń jẹ́ kí irun pé kò mọ̀ kan tí ò jẹ́ kí irun pé فمثل هذا àwa ti rú ẹ̀ ṣáájú
wípé òní kó kírun àbó tirẹ̀ ṣáájú ọ̀tọ̀ ní kó tirẹ̀ ṣáájú ọ̀tọ̀ ní kó tirẹ̀ ṣáájú ọ̀tọ̀ ní ká tì í ṣáájú ọ̀tọ̀ ní ká tì í ṣáájú fàmásàlù ẹni tó tirẹ̀ hàdá ṣáájú yìí ẹni tó tirẹ̀ ṣáájú fátíà ò dùn lẹ́nu ẹ̀ fátíà ò dùn lẹ́nu ẹ̀ kò sí ìtọ́ o kullu harfin haqqahu wa mustahaqahu nímọ̀ gbà yàtọ̀ nígbà tó ń pè sí àbí tó ń pè sí àbí nígbà tó ń pè sàáyà nímọ̀ yàtọ̀ gbogbo ẹ̀ sí sí ní fàmásàlù hàdá àpèjúwe irú ẹni báyìí kàmásàlì àmà ọ̀dà gẹ́gẹ́ bí àpèjúwe afọ́jú yakudu gayrahu tó ń fa irú ẹ̀ ila an yaqa al-jami'u fi huwatin bí tó fi wá di pé afọ́jú tó ń fa afọ́jú pọ̀ pa nínú kòtò ní gbogbo wọn darí sí wa nasihati ila ulama'i al-qadiriyya wa tijaniyya nàṣíhà tí mo fẹ́ fún àwọn Qadiriyya àtàwọn Tijaniyya an yahtammu bil fara'id awwalan akọ́kọ́ lọ mọ ọ̀ràn yẹn tọ́lọ́hun náà thumma bin nawafil thaniyan ẹ̀mọ̀ náà fi là tọ́lọ́hun iṣẹ́ àṣelé ẹ̀mọ̀ yàtọ̀ láàrin thumma bit ta'limi thalithan ẹlẹ́ẹ̀kẹta ẹ̀ẹ́kẹ́kọ̀ọ́ dáadáa wa an yajtanibul ghuluwa wa tajawuz al-hadd fi ad-din àti kọjá àlà nínú ẹ̀sìn ẹ̀jọ̀ sí ولا يحمل الناس جميعا على طريقة واحدة في التصوف ẹmọ ọ̀tọ̀ ní tàtọ́rùk ọ̀tọ̀ ní tasawuf èyàn lè máa ṣe ó lè jẹ́ onísúfí èyàn lè jẹ́ onísúfí kò sínú tọ̀ríkà kan tí ò sínú tọ̀ríkà kan kìí ṣe kàdíríà kìí ṣe kàdíríà kìí ṣe tìjàníyà kìí ṣe anything nínú ẹ̀ àmọ́ onísúfí ni kìí ṣe kankan nínú gbogbo àwọn tó gbajúmọ̀ yẹn àmọ́ onísúfí ni kódà àdé tí ò gbajúmọ̀ kódà tí ò gbajúmọ̀ kò sí ń bẹ̀ kò sí ń bẹ̀ ẹni tó dúró wípé kàdíríà ní mí tàtọ́rùkù ni ẹni tó dúró pé kọ̀dìríyà lòun tàtọ́rùkù nìyẹn òun wà nítorí kankan nìyẹn ẹni tó dúró pé tìjàníyà ní mí ẹni tó dúró pé tìjàníyà lòun tàtọ́rùkù nìyẹn tàtọ́rùkù kan nìyẹn torí kankan nìyẹn ọwá ni ولا يحمل الناس جميعا على طريقة واحدة في التصوف ẹ wà gbọ́dọ̀ kó gbogbo èèyàn pé oye gbogbo yín Tìjàníyà ní ẹ ṣe o òun lọ náà òun ní kí rárá gbogbo yín ò gbọ́dọ̀ pé Kàdíríyà ní ẹ gbọ́dọ̀ ṣe o rárá òkè wọn iṣẹ́ ara wa ní ara yín wo kí ló wà ń bẹ̀ tí ó fi jára yín ọ̀dọ̀ Ọlọ́run lẹ́ ń lọ ọ̀nà téèyàn ó gbà dọ́dọ̀ Ọlọ́run ló ń jẹ́ tọ̀ríkọ̀ ọ̀nà téèyàn ó gbà dọ́dọ̀ Ọlọ́run ló ń jẹ́ tọ̀ríkọ̀ نعم ولو شاء ربك لجعل الناس أمة واحدة ولا يزالون مختلفين إلا من رحم ربك ولو شاء ربك لجعل الناس أمة واحدة ولا يزالون مختلفين إلا من رحم ربك ولذلك خلقهم وتمت كلمة ربك لأملأن جهنم من الجنة والناس أجمعين